اقترب للناس حسابهم وهم في غفلة معرضون ما يأتيهم من ذكر من ربهم محدث إلا استمعوه وهم يلعبون لاهية قلوبهم وأسروا النجوى الذين ظلموا هل هذا إلا بشر مثلكم أفتأتون السحر وأنتم تبصرون بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله هو المهتد ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فليعوذ بالله عباد الله أولا بسم الله أقول لكم الله سبحانه وتعالى أبتي أو سجوما تتوني نيرون فيما تيرا تكي ليتو يكويني أمبي الله سبحانه وتعالى فلان تكو جاكي كاكيو قلقو يلايين ليتو يكويني إنو يبا قوية تي إمي أتيين ونكويني أقوين باتي الله مبقى بايري أجو جمعي ليتو يكوان نبو محمد صلى الله عليه وسلم أنا بدي جاكو يوان من ولا تقوم الساعة القيامة اليوم ودي akuje kujo juma so oti ya pe ni ko le je juma atoni to ni ra wa lu kan won ti ki juma koja na ko jo iberu sa odile ro to nbe yen won ti ki juma koja to ri pe ni 2 hours difference ni so ko ni je yo toni ama ta won bo ba paye jo juma ni oje oba to wa ni ki juma atoni ko tun se ogangan ni ateyin Allah sa gbani bana lowa. Awon se Olorun. Aje ka lo ma wi pe ni fa inna kulla minna sayus'al 'an 'umrihi fi ma afna. Ele ko kan de mi ati eyin. Aje ka lo ko won be lo wa o. Won be ni pa ojo ori wa, isemi wa. Fi ma afna. Ni bo le mi isemi wa tan si. Se ba sen se lo ina ni keni ka ko joko taronu ame je ka ma ma ko suma be lo kan wa pe ni olorun oba subhanahu wa ta'ala yo be lo we mi ate yin bo la se lo ise mi wa famadha qaddamta ayyu al akhul habib ayo ma ya kini en ko kan de mi ate kira si waju ta fe lo pa ni waju olorun oba subhanahu wa ta'ala Quelle a-t-il joué du tapé leur palier? Quelle a ses calais? Avant quand même, Bethel Gwenny, à moitié, moitié tordu à l'équipe, à moitié tordu les calais. À ma wa, à yéloni, on a comme on l'a mis, tu vois, du à l'équipe, à l'eau. Je crois qu'on va venir quand tu fais leur palier, on va dire, on va dire, l'équipe, qu'elle a tordu calais. Et y'a un seul homme.
حاسب نفسك وفكر وتأمل كان قالوا كنوا اجا كجو كو كبيجي كما كان تيراوا لا تقدر تبيني مدمر 20 years لوني لا كجوي igba ti mo ti wa gbanju kini nkan ti mo gbere kini mo te se laye ti mo fi do mo tu ti mo fọ lo mo tu 20 years kini kan mo se this is self accountability kini ka kunjo ko kumu gege kuma wo wa na je da ara ninu se da da ti se group iwo lo se nbe kan ka bu no wo ka si joko ka think da da ka ronu e ma ja gbagbe pe ni fali yawm amalun oni tari abayeta wayi kisa lanse o bila hisab turgoni kan ko ni mafida bi si won se jeni atan se se nani ama je ko yi o pe ni wa gadan tabadule ti ku ona ye ta lo pade olorun subhanahu wa ta'ala hisabun bila amalin ko si se man gba won o ke lo wa bila yi se lo won ko ma be lo re baton do to do to olorun enemy o mas enemy o to se bad day kẹyìn òun ṣe ọjọ́ bí òun lẹ́yìn tó tún tó padà mùsùlùmí gan tó yẹ kó jẹ́ pé ní àròsọ àrẹ́bìnrin alkayis onílàákẹ́yìn máa ń jáde náà sọ̀rọ̀ àìnílà ní bàbá àdàlẹ̀ mọ́ onílàákẹ́yìn ọlọ́pọ̀lọ́ èèyàn máa ń jáde náà sọ̀rọ̀ ẹni tó yẹ pé ó fi ẹ̀sìn ọlọ́run ó fi mọ ẹ̀mí ààrẹ wà àìnílà ní bàbá àdàlẹ̀ mọ́ gbogbo tó máa ń ṣe nínú ṣe ó ń ṣe níṣe pé ní kí ni ń bẹ lẹ́yìn ikú tó ń bá kú tán ní kàtúrù yẹ fa epo tó sì ní làákẹ́ tó gbọ́ ẹ̀rọ ọlọ́ba ẹ̀yẹ yíwá jù pé lóun ṣe bá dé pé òun pé 50 years àtẹni tó yẹ pé ní ọlọ́run ọba dá sẹ́díà fún náà pẹ̀lú gbogbo ipò àtàgbára tí ẹ máa ń lò láyé tó ti lò ó tó yẹ pé tòun kọ́ máa ronú pé bẹ́ẹ̀ kẹ́lùmí okú máa sunkún pé ọlọ́run o gbogbo orílẹ̀-èdè wọ́n kó ìkápá rẹ̀ lé òun lọ́wọ́ ọlọ́run ní kó jẹ́ pé ọwọ́ ọ̀tọ̀ ní ó wà kí ló ń ṣe ṣé gbogbo tó ń ṣe sọ́run máa rí àdúyọ níwájú ọlọ́run àti sọ́nà tààlà kò jọ kó kóró eléyìí ọ̀tún ṣe bá dé ẹ̀rìnmí àjòkó yóò ní ọjọ́ ìbí lókù tó ń fẹ́ máa ṣe kẹ́ni ká kó máa rò ó iṣẹ́ là ń ṣe níbi tá a wáyé o àmọ́ tá a bá ti lè kú tán hisabun bila amali ko si sema o isoro to ba se nla ye lorun o be lowo re to na wa ruse olorun ya man dayya waqtahu fil muharramat wal munhiyat en to ko gbogbo asiko titi e o ma fi rare ni kini ka ko farabale ko gbo o tọ́pọ̀ gbogbo àsìkò ti ẹ ìwọ́n fi ráre ni farabalẹ̀ kọ́ máa gbọ́ jẹ́ kó wà nínú ẹ̀mí rẹ̀ pé ní bàdìrì bíi tẹ́wùbà ìlànà kọ́ ọmọ pé ní tó yẹ ọ́ ní bó kọ́ ọ́ sálápá ti láti lọ́ máa wá títú bá rọ̀sọ́dọ̀ lọ́wọ́ bá ṣàánú wàtá àìlà wà ní ìtàrù mílẹ̀ ní ìsìnkú fà wá ní pọ̀ pọ̀ lẹ́ni tó mọ̀ tọ́ra mọ́ ní ẹlòmí ó yẹ kùn dẹ́sọ̀ lọ́wọ́ bí wọ́n torí pé wọ́n gbé ìmọ̀ká ń bẹ̀rẹ̀ ààrẹ ni àwọn ẹlòmí àsopọ̀ bá ìpínlẹ̀ ààrẹ àwa ni a ní ọkọ̀ ọjà wọn jọ lọ́wọ́ ẹlòmí àtúwò wà lọ́wọ́ ni ẹnu ti ẹ ò lè gba nǹkan wájú ọlọ́wọ́ ẹ wàá bá àwa ni má ní àǹtà tá ni wọ́n àròsúnsọ̀rọ̀ lásánà tí jẹun tó ń jẹun bẹ́ẹ̀rù bẹ́ẹ̀ iṣẹ́ tẹ́ bá ṣe kọ́ ló gbẹ̀yìn wà lẹ́yìn náà o àwọn sábà wọn bèèrè lọ́nà lọ́gbà muhammad sallallahu alaihi wasallam pé wàlá àǹtà ya rasulu allah àti wọn náà rabi arabi ni bẹ́ẹ̀ ni wàlá àná àti mi náà illa an yata ghammada ni allah bi rahmati àfi tó rọrọ bá sàánú mi lóṣù tọba kẹyìn kí ni wọn wá ṣe tó wá dá olójú débi pé ní ìwọ máa ma wò pé ní ẹ̀hán ẹ̀rọ̀mí àná ẹ̀ bí àwọn mùrídì àbí ilé kani òun ó fi wọn sí mọ́ni tí wọn bá ti wá wọ náà àlìjẹ́ndà tán yóò wá fi síta ta ló sọ wọn kó wọ́n wà àlìjẹ́ndà ta ló sọ bẹ́ẹ̀ fún ọ. fàbáyàtìrì bíi tẹ́wùbà ilẹ̀ lọ kẹ́ńtẹ́rù kù ẹ̀jẹ̀ kásánlá wà jẹ̀sìká mọ́ wọ́n ti tún bára sọ́dọ̀ ọlọ́wọ́ bá ṣe àná wà tá àyàlà wọ́n ti sáàrù
من الاستغفار تقوى لنتم أن ترافريجي رسول الله الله سبحانه وتعالى ومما جاء في أهمية الوقت ننتو يجب أن ننتو ويقارو أسيكو كان يقول وكجوك وكارونو ما رواه ابن عباس عن النبي صلى الله عليه وسلم قال انت صحابة أنبا محمد تامس ابن عباس ثم رضو أنبا محمد صلى الله عليه وسلم ابن عباس اني انا بين نعمتان مغبون فيهما كثير من الناس ادرامجي تلو با ما سفون ايدا اما بولو قام يا سيلو الميو وا باين برجو ابو قد ما جلو ما جبل كان ترى ميجينا كين دا ميجينا الصحه كين ولا لافيا سان بجو بس لافيا كورا با نيبي بيني كينو كو ولو abi so wulo ni ta ma so ni pe olo o sa te joko la ngo ma lo pe olo je ke kin la lafia tin ba la lafia ko da tu to do owo mi ma fi se zara ka so to olo eri ba ta da ode owo wulo to ba sa lafia ama la ka olo ba fun mi ateyin aloju aleti alowo alese afi rin ka fi allah allah ele mi o kan ibere jo buru ta re jo re kama bon won lo si se mi ibaje only one lo si ni enu wakati to fi nse ni un asiko to ni un to fi se gbogbo kan ye to lo ba fi fun ara na bi awon ki lo le ta jo ka ronu mo la be lo si wal farar ki o si raye ni bo la n lo si wa qala ibn qayyim rahimahullah ibn qayyim oni oro nipa asiko yi oni idha arada allah bil abd khayran tolorun baba gbero daada fun eru re aanahu bil waqt ona wa sanu re yo ran lowo pelu asiko re yo je ko ri lo wa ja'ala waqtahu musa'adan lah ona wo ba wo wa ba fi asiko re yo se ni nto ma je assistant fun yóò rí àsìkò rẹ̀ lò bó yẹ kó ṣe lò irú ẹni bẹ́ẹ̀ wọ́n ń sàánú rẹ̀ lò ẹ rí iná àwọn tájà àwọn àfá àgbà èèyàn kan nínú sọ́dọ̀ àwọn kó wá bá àsìkò tí wọ́n jẹ́ láéláé irọ́ mo gbọ́ lẹ́nu ọ̀kan náà àwọn tájà àwọn àfá àwọn àgbà nílẹ̀ yìí wọ́n sọ̀rọ̀ pé ní ibùnà àṣákìr àdàmẹ́ṣí pé ìgbà tí bàbá yìí aba ma nkọ tí ra gan ọ̀nà ọkọ̀ tàríkù damascus ọ̀nà ma nkọ tí ra ma nkọ tí ra ma nkọ tí ra gan táyà tó bá wá sọ́dọ̀ rẹ̀ yóò wá sọ fún àlejò tó bá ti rí pé ní ẹni tó wọn ni tó wọn ni sọ pé ní ọ̀n bízí báyìí ní tó wọn ṣe ni pé ní yóò ti rẹ̀ pé kọ́lámù ni wọ́n ló ń bọ̀ bí i kí ni igi tó kọ̀ra gbé báyìí yóò ti kó igi yẹn káyẹ̀ tó pọ̀ ẹkùjọ mẹ́ta ọkùjọ tó wà ní pé ní okòrò tẹjọ ń discord nípa nǹkan báyìí kò ní sí àyè fún láti ronú nípa àwọn nǹkan tó fẹ́ máa kọ́ mọ́ àmọ́ pé wàá gba àsìkò àsìkò yẹn yóò máa lò fún láti fi gbẹ́ kọ́lámù rẹ̀ yóò sùn ọmọ lẹ́wọ̀ báyìí bọ́ọ̀lù gbogbo ní nǹkan sí ẹran lẹ́wọ̀ ó ṣé kí nígbà tó máa bèrè gbọ́ àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yóò máa gbẹ́ kọ́lámù rẹ̀ kó tó wà lọ fi rún ọbẹ̀ kó ẹ̀rọ máa gbé sẹ́nu yóò máa gba àsìkò púpọ̀ mo ní nǹkan tí mo fẹ́ fi àsìkò mi ṣe ọlọ́wà sọ fún ìyàwó ẹ̀pẹ́ ní sọ yìírí ìtàn àárín ìdàkẹ́ ikọ̀ gbogbo oúnjẹ tó bá wà pé mo fẹ́ máa jẹ bá ń sọ di lẹ́kú bí gàrí wá ẹja tó bá ti gbẹ bí àwọn ẹja ẹ̀kú ètò òun ọwọ́ ọba ẹ̀pẹ́ ní gàrí ni ọba ẹ̀pẹ́ ní ẹ̀wà ní ẹ̀pẹ́ nígbà tí jokobi tí ní ti ká tẹ́lá kíkà máa bú sẹ́nu kí máa bú sẹ́nu bí lẹ́wọ́ tó gbókò sásìkò wọn nígbà tá àfa wa dágbà ó ti kọ́ kọ́kọ́ àfa àpàdé pé ní ọ̀fọ́lójú kò yìí nàmá ibi táwọn èèyàn tó ń mójútó àsìkò wọn dé ní tìtorí tọ́lọ́ pé kí ni tí ó jẹ́ àǹfààní àtẹ̀yìn àtẹ̀yìn nígbà táwọn tó ń bọ̀ lẹ́yìn tó bá ń bọ̀ wá sáwà jòkó àwọn ronú irú bẹ́ẹ̀ kí láǹfààní àwọn tá kí ni ó jẹ́ àǹfààní fún àwọn tá bí lọ́tà àbálọ̀tán aláfà wa pe àwọn ọmọ kéwò rẹ̀ wọ́n ní ẹ̀bọ́ inú tí mo fẹ́ se fún yín ní dáadáa
Again, so for him, that's with him. I want so what corn if I want on my cue. Only, what do I say? I can't talk about you. No, that's it. Only that up to Alfan, while Alfan, Mimmojala, that's it. فيها علوم الورى من غير ما علمي قل العلم فخر امرئ الا لعامله ان لم يكن عمله والعلم كالعدم ان لم يكن عمله والعلم كالعدم افان صوبني اني كتبت الفا والفا من مجلده igba tolorun fun ni agbara to nwa ni odo to ri lo boya kon se lo o n fi asiko mu o n fi n ko awu se agbata wulo gbogbo agbaye yin o n lo wa di en je pe ni o ni ehem to ti bere o ni ajazu ay hamli qirtasi wa an qalami o ni mo su emi mo wa de to kagara ti mi o le mu bairo ki mu gege ki wa ma ko nkan mo se n ko nkan nigba ti mo wa la tara bi awu ati ti mo ti egun odo nbe lara. Ah, ini muat dan tu le. Eri, ongkah malah. Apa asal sorry ni kau antuk jomai ima. Kau sofa orang kau le. Aman tu dia kau tu beli kau bayar ni. Orang ni beli mala ilmu. Kau beli yang kau tu sampai ni pula. Mala ilmu fakhran muriin illa la'amilihi. Orang ni kena beli ima. Tuan ni yang dia mahu disebari. Kau si, illa la'amilihi. Apa yang tu baru? Enti memberi, tiu lu. Kena bani mau. Enam ya aku nak amalun, faham ilmu muka la ada ni. Tiada orang yang lain mau. Biar ni biar mau biar pun ni ni. Eri, awak kena dulu asyik kau ini. Ewu atau dia awak saya ikut malam. Tahu pasal dulu asyik kau. Ibu nak kajim. Orang itu orang bapa fesa nuenya. Yo jadi orang asyik kau. Asyik kau jadi musa ada pun. Ama wa in arada bihi syarran. Tuh aku abu lo bapa dia lo berduanya. Peni wo. Eri asyik kau. جعل وقته عليه ولا كده وقته اسكوره يو افوما تبان بيلا يقول لك وساسكو ناني وساسكو وسن تندو ايه كيف يعني وساسكو ناني وساسكو وسن وومون بوبو روكو انا دام بلاي فتا فتا كوسيتو ولا بايو emini tesi ni emini arona ni emi kine kan o ma gba ti won gba o ma gba ti won pa yo ma gba ton bele cup o ma gba ton si kine kan to gbe ko se alagbari nu e ba na ara je wa ka suratul fatiha e bele bele ni man galubi emi so mi ti wo la sko ti esi nu o da ni ka ko jo pa ni pelu ron ron sana tada istaghfiru rabbakum innahu huwal ghafurur rahim الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه والتابعين له بإحسان إلى يوم الدين. أقول شلون رسول الله صلى الله عليه وسلم النبي محمد ننوى وأنه تنسى ويروي أو أمنا يرى تاجه الله سبحانه وتعالى رسول الله صلى الله عليه وسلم أنا بي بولوم ب أنا بي سوالو تفكرو أبو واسع كيس إنتي ياسكو ننو حديثي تي ابن عباس في توبة تاري لأنه صحيح الترغيب والترهيب ابن عباس ولا نبي تي ابن بفون قال لرجل أنا بي وانصفه وقني كان لجوانا وهو يعيده أنا بينسى واسفوني أنا بمان صفو أنا بينا بيني إيه اغتنم خمسا قبل خمس سري أومانيا أما أسيكو ما رو كم بي تيو دي وابا أومانيا تيبا ما أسيكو ما رو يي أوني أبوزيتيو تيبا يلي مجتو أما أسيكو ما رو يي تيو أبوزيتيو دي osise ko ye ko ni o lewu fun yan tori pe nkan ti bo ma yan lowo ati wa tun se ko ni rorun na eri ke la wa asiko na anabi ni shababak igtani mo shababak igba odo re ni ko lo daada ko se ko se lo qabla harami before ko to di pe igba wo de
So, if you have a Muslim, I'm a Allah.
anu to lorun ba se fun wa eni to ba wa to la lafia ti sin olorun ba daada nigba ta re ba de irun to nse nigba ti o la lafia won olorun si ni kan ma po daada kan ma po ka ile fun jesu eri en to wa gbe to ri alafia re to ri lo si daada nko so mo si ma ba la ni yen ele ka ta re bi ni ghinak oro to lorun ba se fun o qabla fakri before ko to di pe ni o si de ri po lo oro to na ba se fun ri po lo dada eri so en to na ba se fun ni ateyi sa lo bo de ka se lo a ko ta jo so ni aro yi o wa analyze pe ni enikan nina awon to ma so awon to awon asiri emi kan lori sahara reporter yen awon analyze pe ni owo ti eyan kan ti senator kan ti n gba ori pe gbara lama ye ti senator ti n gba ebe ko lowo enikan ka wa da si meji that is 80 million nina awon analysis ni o ka wa mu nu 80 million yen ka wa fun eyan 200 kenya 200 ma wa ma gba 90,000 ni every month nti o ti to de ni eyan 200 ka ma fun ni 90,000 ni every month ninu re ni o be se ma ri to pe ni awon opolopo ti n be lowo yin na awon na to ma sare bi nkan lori tukun wo la n ko lo sa gba be ni ẹlòmí àwọn ọmọ rẹ pé àlẹ́lẹ́ ọmọdé tòsí òsì kékeré níta yé yìí òsì tó padà máa kábàá mẹ́rin tó bẹ̀rẹ̀ jámà ọlọ́run nípa ámà mẹ́rin ó ti yàkìtà bá òbí ṣìmáàlì owó tó à náà ọlọ́run padà sọ ọ́ di bí èdè ní ó padà wá ìyá tó ní sàrè lélẹ́ yìí but láì jámà òun ẹni lọ́fà ẹ̀dẹ́ ló máa kẹta gbọ́ni nígbà tó bá fún ní tíra rẹ̀ pẹ̀lú owó sí gbogbo ohun tí ó yẹ kó sì láì tòsí òun tó bá ti wá gbà tán fáyà kú lò ìyá rẹ̀ ìtàlẹ̀ ìgbé tí ó máa kí ni pé òun máa ṣàgbákò lábùkú tàkìtà àbíyà kí ló ń tàkìtà fún mi tíra wà láàmú ádìrì máa ń ṣe àbíyà òun ò pọ́nà báwọn sì sọ̀rọ̀ ní máa àfúnà ání máa rí ya torí kò ti dọ̀lọ́ sí gbogbo owó tó kọ́ lọ́wọ́ láyé tó ní láyé tó ní inú tó ń ṣe fìlàkà fìlàkà láyé lórí rẹ kò wúlò tó bẹ̀rẹ̀ kára torí kò ní ìgbà kama kí ni jọwọ́ yóò rẹ adúrú millions billions trillions mo ní láyé má agbóná ẹni máa rí ya tó owó yẹn wúlò hálàkà ẹni ẹ sọ̀rọ̀ pa rí ya èmi ní president náà tó kò wúlò kò lè wúlò láì kí ama wàlá ìbòlè wúlò yóò di olùsí olùsí pátápátá ni kódà ẹrú èèyàn báwọn ànábì jẹ ẹkọ ẹpẹ ní ẹlòmí yóò jẹ mú fúlẹṣù ẹ tó wà bankrọpsi tó jò kalẹ ìdí sáà àmọ́ tó ní kíkà irú èèyàn báwọn bóyá ẹlòmí nínú àwọn tá já àwọn adarí wa láti kí ama yóò máa gá ọ gbàtà bá ń gba owó oníkálùkù tá bá ń gba owó oníkálùkù lọ́wọ́ rẹ̀ tá bá ń gba owó owó tán aláàjì ọ̀gá èmi náà wà nínú wa o ìrọ̀wọ́ tèmi gbà wọ́n bá rí i pé kò ní kankan mọ́ pé kò lè kò sí kankan nínú àwọn aṣẹ́ dáadáa rẹ̀ mọ́ ok torí pé kẹsàn-án ní wọ́n gbà láwọn iṣẹ́ eré tó bá ṣe ní wọ́n máa gbà eré ẹ̀rọ ti pé yóò ti di tálíkà wà kẹsìrì yóò ti di tálíkà pátápátá kò wá ní kankan mọ́ yóò àwọn àtọ́ wọn máa fi kún iṣẹ́ aburú rẹ̀ wọ́n mú iṣẹ́ abúlé náà wọ́n máa fi kún pé tọ́ àrẹ́mìnrin kọ́ni ṣátánà hàdà wà ákàlà mẹ́ta hàdà ó jẹ owó ilé ìlọ náà bù sí tí ó yẹ kó jẹ ẹ dákun ọ̀rọ̀ tí ń bẹ lọ́wọ́ yìí ẹ lò dáadáa kó tó dìgbà tí ó sì ó dé ó lè mọ́jú sísà yẹ o tọ́lá mọ́ pé aládùn tí mo kó jọ ń bẹ ní washington ń bẹ ní uk ń bẹ ní guinea kan lẹ́yìn ilé ńkọ bàbá ti kú ti parí òsì ló ti kú tí ó lọ bá pa níjọ lọjà náà ọlọ́mọ sí wàlẹ́ ni kó má sí wàlẹ́ ni tí ó tó sí o fìrà bàtà kọ́pìlà ṣógòlì àsìkò tó tẹ̀yìn bá ráàyè àsìkò tá ráàyè ètè ká lo ayé wa dáadáa kó tó ti gbégbà tí yóò bízì tí ò ní rọrùn fún yàrá ìtòpàyè tánàbà sálàmù tánàbì ká tó jẹ́lẹ̀ kààmú òun náà ní àyà àtàkì
اقتنم حياتك يسمي رضا نسيهم بيكو الولادة قرنوا نبا عوا كاتو يكونوا دبيني باقولي قوان دالوني قوان تلو لقطور لهم باسفهم عدو لو بيزفهم عدو لي كلا في يسمي رضا نيوما سنكلا بيزي سو عما لوني لو كولوني قبل موتك before كي كتو دي تكو باتي دي حياتو تايوس كو دي سلم علي لي amuru makudiyani olorun ba ti paye eyan kun yi ku ko to para waye na ko sin ti ja kuda na sharia islam ko sin ti ja kuda o ba ti ku o ti ku na niyan igba to wa wa laye kiri to ni lori semi e ko de lori ada ka do si to da opportunity le le o awon asiko yi teri awon asiko yi so te ba ti wa ni pele kan ke ma pe ni eyan para ko n pele yen asiko bi o para di wa bayan ni ipari hadisi araba muhammad sallallahu alaihi wasallam yi won lawon anfani tana me je ka gbo ye aso bi meji ninu awon anfani ninu awon anfani ti hadisi o je ka ma fi dhikru al maut wal isti'dad lah eri ninu hadisi ama gbo ye pe ni iranti iku nbe nbe en ka gbo joko da ta ma iranti bo se tan se ba se nse se mi o je ka ma ranti pe ni leyin se mi kini nbo wa iku ni igba ti o se lo kan ni o de to ba ti wa ti le de ko si opportunity ka ti para wa ye wa pa wa tun kankan se yin to ti se na lo ti se to wa la account ni ojo na wa sanata la wal isti'dad la agro ma prepare ka yele fun iku nko to di bode kini preparation ta ma se o na ni se da da te mi atoyin ta ma se kíkú olè bá ka mọ ọ lọwọ iná àwọn àǹfààní nǹkan ẹlẹ́ẹ̀kejì táàrí wà fi hí kọsùrù al-amal nínú hadisi àdìpẹ́ kọsùrù al-amal èròǹgbà wa ká jẹ́ kí ó mọ̀ níwọ̀n wà án yóò bá dẹ̀rọ al-abidu ilà tàwọn bá táwọn iná bá àti pé kí ẹrú atemi atayi kasara kwantete lo si bizati tora foriji wa jolon ele ka tora foriji wa jolon kolon kuma sa foriji be ni bakawa allahumma arina alhaqa alhaqa warzuqna ittiba'a wa arina albatila albatila warzuqna ijtinaba allahumma rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhab an-nar abira rasulna ta'ala amma alhaj wa ya'ya tafi masalita bi sawu koma ala masaba sa foriji funwa ele ka tori ton de ni gogo kun ni ala masaba sa foriji funwa awon alhaj wa kole sani to je omo iya won ti won mo ti ma lasi ati gbogbo awon ta je awon aso gba awon ore awon olorun dakun mo kun won nipa gbogbo en kokan ara ta na won se olorun ba ninu masasi olorun dakun bi daada ran en kokan wa lowo ka ri daada si ka to wa pade wo olorun olorun masasi de ben kokan wa ko mo ila salatukum yarhamukumullah.